ki gbogbo bi baba wa Alhaji Bashir Subar aki gbogbo oro patapata gbogbo oro mo nki yin o ekun o pakona aki gbogbo ebi mama wa Alhaja Wasilat Arike Aya Subar ti won je omo Adio Ambali aki gbogbo igangan gbogbo oyo patapata life ya koko shofo rara ama bere to ni yen. And this is the order the program will take. Awon obi iyawo laarin iseju melo kan won jo wa si ori seat won won ba wa ta ba le dide tori kani ka po yiye ni mu ye ni a dide ba won jo ton ba ti joko ile oko a dide bo ba won ale ni ko lo si toll gate Ibadan bo ba won ale ni ko dro ni toll gate Eko ton ba de ti nbo yen mo ma ko ya ni le sa kan to wa ma de Ibadan nibi ton ba ti wole won aki won wa joko abero gbogbo papapa ele please get the couple ready eti mo pe akoko la wa n ba sise so if we agree there's gonna be 1.5 hours 2 hours awa kan sara solohun oba oba ti odo seri tun mi gbe yen Alhaja excuse me please seri tun mi gbe yen Alhaja wo bi ibi re ti ma wa e bere lati bi lo sinu le se bi olohun to leru lo ba wa se ibi o po ju Olorun to leru lo ba wa pe ibi le ma wewa ko Oh,
joke. Joy nani e bi alayo a ki gbogbo e bi okose e bi alayo a e bi alayo e ka bo aki e ka ko so li gbadun bo ba ti wole ko ni kaluku ma ba won se be ko ma sere be be wole aki gbogbo graduate le wa mama ni ke ka so ma Alaji, wassalamu alaikum. Alaikum wa rahmatullahi wa barakatuh. Alaji ti ti gba kiki yan wole. Awa na kin pe wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Se kin pa won wole ki le mi o. Ati pa wole. Emi na ti e like yin. Pe ba ti e lo so pe pa wole ma so pe isu. Isu to to sibe yen. E je ni ko ko sita. Secretary Jordan kan le tori mi o ti le gbadun bale agbe ilawon mo yen to ise rere won ti won soju emi yin se roju awa alaga orisirisi lo ma nri ati lo bi kan ta ti ri kankan nu mererin ati lo bo mi to je pa ere yo kan nu merin olohun tu wa fi aso o fi bo awon mo na lara abe ori o fi la ba mi ona ba daddy kilo de to jona badan fi la yin koju se ejo koju sona e ba yin pada ejo bo sona ile sa Ajo bo sona mani ki mami wa joko si bule isa o e o aba ko ti miria so paro aparo wa me abe ri fi la baba ko duro si bi to wa e wa won mama boju won se tan mo fe so fun ole kan bi mo bi se mo fe so pe ni ki yawo mai ti wole ko ti kan won won ni rara won ni ah nipa ta mama meje jo lo mo ni o ba tan e o ni baje e ni setan yowo ẹni jẹwọn ọmọ lórí ìdúgbò láìsàn ẹni jẹwọn ọmọ nínú sàárè gbogbo ẹni tó ń bá yín ṣe ámísì iṣu ọmọ tiwa náà jiná jẹ fún wa wọn ní ṣe nǹkan wa dè wá sọlọ́wọ́n ọba tó wá jẹ́ kó ṣe é ṣe fún yín ọlọ́run tó wá pè lájò tó ń dáhùn nílé ọlọ́run tó ń ṣe ohun tó wò fẹ́ ni tó wò ọlọ́run tó fún wa lójoojọ́ tí ó dára ọlọ́run tó jẹ́ kí nàìjíríà kó dàrú lákòókò tiwa bí oṣù jẹjú méje jákàn jọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni mo ṣe ní sára rẹ rè o mo gbóṣùbọ fún wọn ìlà yìí mo yí ka ọtún mo yí ka òsì fọba mi àdìmúlà ọba lábí ìbòjì kan rẹ ọba tó lágbára lórí gbogbo ẹni tó lágbára lójú ara wọn ọba àhà ọba ọhún ọba ọhún ìláyí ọba tó gbọngbọn arabára bábára ẹ máa bá mi sọ pé ìròyìn mọ àmọ ó pàjọ ohun tẹnìkan lè sọ. Ìròyìn rọ̀sùlù ó pàjọ ohun tẹ́nìkan lè sọ. Àfi kẹsọ̀dì ẹ̀ fọmọ ìjọ Mùhàmmá. Aláhùnmọ̀ yàrá ọ̀bí sẹ́lì àlámùhàmmá ni wọ́n sá ìdí sádà ti nàbí yọ Mùhàmmá. Bẹ́ẹ̀ni bọ́bẹ̀ bí èèyàn bá dẹrù fìlà yín lọ́sàn-án gangan
ti ba se pe nkan le baba je baba kan le nkan on te le de odo baba ni kan wo yan te guys lati jo omo le bori to ba lo jo mo ibo ma ko ma ni zo ru zo ru alahaji adegbola adebiyi abi won ni agbole ajumobi ni ilu ibadan mesi ogo ni le oluyole ibi ole gbe njaro ni o mo ki gbogbo ibadan oya ka lo si ibadan ile oluyole o ma je gbe je kara won mo fa ka ni o fa ri mo ibadan mesi ogo ni ile oluyole oya ka lo si ibadan ile oluyole ka lo fe wura jiyan ka lo fe wura jiyan e ba tele mi ka lo oya o oya o so oluyole o e ni ibadan ni Wa se bo su le osu abara tin tin ama gaga yo wa se bo su le osu abara tin tin ama yi ko
Kanzali gbadun e ma worry mo ti ni lenu ise ti wa ya ni jebi ami e je kuro lona e kuro lona e je ko wale o oko ya wo ti de so lo la no bi ni gbadun e je ki oko ya wo to wole e ma je ki go slow wa on gogo pa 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 iwo na se na mo e jo se na mo se na mo se na mo Tori omo sebe mo pa ni e o tun wo dance kisese sebe mo pa ni e omo ba I mai sojo omo ba I mai foya omo pa ni e I wanna be a millionaire millionaire yala ya anybody anybody atade olori meji I wanna be a billionaire, billionaire. Okay. She bought my nappy new one. Best I got to Shumale. What is it? Best I job. Best I got to Shumale. She bought my nappy new one. Best I got to Shumale. Oh yeah. Best I job. Best I got to Shumale. Better I'm all I call my job. Hello, excuse me, gentlemen. That is the main entrance. Don't jump the fence. You are gentle. Ala yo bini. Oh, wola bi. Ala yo bini. Excuse me. Koni jore loju. Ama baba anike ni. Ama baba anike. Mina mo. Baba anike. Wama baba anike. To dro yo. Be she wang ba. O wola bi wale. Adenike yo ni doku. Amara yo ni fi ko gba kan lowo yin bawo eyan ba yin se ami e ma worry ami agba na ni seri mun ti o da mi loju ni pe alajidi ni ka ma wo sa o wa kokoko ti mo ko ri npe ni powo labi ma ko se can you turn around very slowly turn around seri ako ti fo lori seri won ni ma ba won ni baba e lo fi jo ako yi kan po duro be jo somebody told me that you articulate mo de baba Brilliant. He's bold. He's cool. Benny. Calm. Collected. Oh, diligent. Devoted. Dedicated. Benny. He's educated. He's eloquent. He's friendly. Oh, honest. Yeah. Humble. He's an embodiment of humility. Full of integrity. Jovial. Kind. Knowledgeable. Learned. And your brother was in Yatoni school. He's very responsible. He's very reliable. Owolabi is organized. He's orderly. He's unique. He's understanding. He's unassuming. He's an artillery. He's a bull. Oh, Owolabi is generous. I forgot to tell you. I just told you that Owolabi is generous. Express your generosity. Ale fomo wa fun. Anybody ma se gbe yawo. A se gudu gudu meje. Let me see you come Owolabi fisibi. Where is friends? Come on, move forward. Kilo sey. Iyawo. Oya owo la bi se je. O ti ya. Owo la bi se je. Oko de ni ke. Je je. Oko Miriam. Je je. Owo la bi se je. Je je la ye gba. Je je. E bere mo le ke mu jo
ọjọ́ aláàjì ló tó wọ́n ní bówó bá ṣe mọ́ ni kẹjọ́ mi ṣe máa mọ́ wọ́n lẹ́jọ́ tí mò ń tó ló ti pọ̀jọ́ owó lọ aláàjì mo ti gbọ́jà rẹ mo ti ṣẹnu mi bó ṣe wà bẹ́ẹ̀ ṣe wá ń wo tẹ́ ẹ̀ rẹ́rìn ẹ̀ ní rí sọkún ẹ̀ ní rí ipò ṣe. My brother, can you take a giant step backward for him? Where is his makeup artist? Where is his powder? Guys, it's time for business. When I say Alif, you put your two hands up. When I say Ba, you ruku. When I say Ta, Tekbir, you shall get it. Alif, everybody hands up. I said up. Alif, two hands up. All chest up. Suck belle, hello Nico. Suck your belle, my friend. Panu, panu. Timba kanyi moni waju alaji. Hello, shekun barakotobara. Panu, my friend. Tima fe kodas. Ma kan wewe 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 soke. Everybody be soke. Ebe se be se be soke. Ebe se be soke. Everybody be soke. Put it up. Pa! Emma so. Bẹ́ẹ̀ bá dẹ̀ so ọ̀nà òró lẹ́kọ̀ọ́ dí sí kó tó dé lù ìbàdàn yóò ti parẹ́ fa. All right, according to the order of Owolabi, when I ask you to go to the left, guys, you all come to the left and then you freeze there. When I ask you to go to the right, you move to the right and then you freeze there. Are we ready? Are you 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 ready? Everybody, according to the order of Owolabi Surah. To the left, everybody move. Zah. To the left, move. Zah. To the left, move. Ta, Tekbir. Eba mi sure fun gori oni kadua. Eleda yin oni gba bodi. Panpa yin oni mu yin. Ofa yin oni ba yin. Ẹ ò ní tánítìkà ọmọ aráyò ní fi ń pa àwọn òbí lẹ́kún ibi tá bá ti ń náwẹ̀ ní nájú mbẹ̀ wọn la gbogbo ìta ti ṣe tí ò bàjẹ́ tí ẹyin náà ní bàjẹ́ láéláé. Wọ́n la àkùtà ilẹ̀ ẹyin ọ̀rẹ́ dìde ìtẹ̀tẹ̀ fún oníkóná àdó ẹ̀ tó ẹgbórí ti sókè ìwà dúró síbẹ̀ jàre dúró síbẹ̀ àwọn olórí magnet. Eyes off every other woman, I repeat, and you are my witnesses. Taking your eyes off every other woman, that you're going to allow the breast of Adenike alone to satisfy you. Do I get a yes or yes to that? So Rose, okay. Yes. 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 Tori jeje la joko ton bebe. Abi jeje wako. Jeje la joko. Owo labi. Jeje la joko ton bebe. Tọ́jú Adenike wa tó wá bẹ́ẹ̀ fẹ́. Abọ́kùnrin bóbìnrin bó ṣe bẹ́ẹ̀ fẹ́. Alájẹ ó ló ń bẹ̀bẹ̀ ẹ dìde alájẹ dìde ẹ bá mi fọ ọwọ́ ẹ̀ sókè kẹ gbà wọlé gẹ́gẹ́ bí ọmọ ó yá kẹ máa ní ẹbí wà lẹ́kúndé náà. Ẹbí wà lẹ́kúndé náà. Ẹbí wà lẹ́kúndé náà. Ẹbí wà lẹ́kúndé náà. Ó ayé ẹ̀bá wà yìí. Ẹbí wà lẹ́kúndé náà. Jókòó sá ìbáṣe lọ́nà ìbáṣe Amẹ́ríkà. Bísà ti wà tí kẹ́ẹ̀tì lẹ́kàn máa mú wá. Ayé wá bá wà jẹ́ o. Ayé wá bá wà jẹ́. Àbílà bọ́lá yẹn ṣe. Àwọn ọmọ mi tó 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 mi ò fẹ́ pẹ́ rárá. Tábà Yorùbá kú mo yàn dẹ́ síbẹ̀. Ṣé o jẹ́ kọ́kọ́ kó ètò wà ń bẹ̀ kú o? Mi ò tra gbọ́nbí. Gbọ́nbí ẹ̀hẹ́. Kọ́kọ́ gbà yín. Are we ready? Alif, two hands up. Up. Ba, go halfway. Alif, up, ba. Alif, ba, Alif, ba. Ọmọ tó jẹ́ pé bó ṣe wà yẹn, ó ṣàkà battery, ó ṣá pàápàá. Ta, Tekbir. Ẹ bá mi gbàdúrà fún. Atọ́mọ ṣe fún yín. Oníjọ́ rẹ̀ lójú. Ẹbí gbéraga ò ní gbé wọ̀. Mo gbàdúrà táwa ń gbà Màláìka ń ṣá mi. Ṣá mi Màláìka ń ṣá mi. Màláìka ń ṣá mi. Àlájà Màláìka ń ṣá mi. Màláìka ń ṣá mi. Mo gbàdúrà táwa ń gbà Màláìka ń ṣá mi. Mo gbàdúrà.
Come on, dance, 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 dance
Aye ni mo mo fun yin ko ni doku mo yin lawa. Omo rayo ni fi kan gba kan lawa yin. Be se ngba ni ke wole, owo la bi yin o ni doku. Like pe like na ba yin ayo mo. Akunrin abiro. Ma me ti eni suru se roju eni. E mo boya kan na wa lase mo mu wa ni. E fowo sawe. Tewe ko ma ni atawa mi gbalaja mo fi ago wo oko. Mommy, I'm going to go to the village. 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 I'm going to go to O ma bile soro, o ma bile soro, kile lanu abo. O ti de o, abo. Ti de ko joko sara. Pretty pretty. Awon baba dada ni yen. A baba to duro sibe. Ko de ba wa saye be. Be mo ba ko won mi lo dani ko le mu baba wa o. Baba wa fura won ni. Awon baba mi a ko gbadu abi. E lori oke bi mejo ka e tori won ba. Show to your photo, please get on your feet. All right, thank you very much. Whatsoever the two of you shall agree together, the Almighty God will put army even unto it. So I needed to go around, you know what I mean? You go psychedelically. Shora ramato wambi, ramalo po juma woju wan. Shori unti merike yinshe. Kojeka da odo, atawa akbalak bakmo. So malo, shori tobali tobali sinik swek. Awa ya yi posi dole. Wana wa fakosi, wa fakosi, wa shina. After for elegant issue. Wama twist, you go. You go left, right, and then you step on. Let's see what you want to do. Edema lowa lawa. Etuma lala fia. Edema nile lori. Aye yadun bi oyin. Edema lowa lawa. Denike no de kompleni yo. Eba mi ki denike, denike o. Aya owo labi denike, denike. The award at any day. I am the old at any day. Oh, yeah, Kurani no mu. Kurani no mu. Kurani no mu. The award at the barica. Kurani no mu. The award in the kai. Kurani no mu. The award in the come with me, Nikki baby, Nikki baby, Nikki baby, Nikki come, oh Nikki baby, oh Nikki baby. Now get on your feet. Now I want you to appreciate the bride. Oh, that you only. I share. Oh yeah. Oh, my, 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 oh,
Hold on to that head and call him a good head. When you no worry me, I lay nobody. Shut this up, Bethel. Oh, no worry me, I lay nobody. Call him your best friend. Call him the father of all of your children. Call him your husband for life. And so shall it be. Now go on your knees before him. Oh, Labi, are you still the mother of all of your children? Your wife for life. Now, as this, rise onto your feet. But we made it to Babia. Tibani Kilonge. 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 Onge Yawo. Ola Dimuko. Dimuti Toma Vijoko. Hold on to her. And make sure she's comfortably seated beside you. To your left. To your left. Aha. Thank you, ladies and gentlemen. At this point, I'll expect the friends of the bride to please. Love. Thank you very much. Can the couple please come to the center? Photographers, step away totally. Let your way and I'm at the money. Adik. Ah, Mama Jenny came out with Yana, our grandchildren, Yari to Mama Joe. Shadily. A bye, Ludo. Ramau. Piega, Piega, Nagaju. All right, can we have the parents of the groom? Emabo, be in between them. Baba Adenike Emabo, sir. Have we taken this shot? Let the parents of the bride please join them. Emelo.
Let's go, zig zig. The wine contest.
Ladies and gentlemen, the time is now, the moment is here. To our journey called marriage. So ladies and gentlemen, let's give our chairman a better round of applause. Ladies and gentlemen, come on, put your hands together for him. Prayer. It will make
open bed, two of you should be shining together. It makes relationship to be more valuable. You guys will be together. And that's the one. If you have those two, it's going to be permanent. It's already permanent and it shall be permanent. And nothing more to tell you, other than I'm grateful. It's a very long, complicated journey. Two of you, you will be successful in life. It's very long. You'll be able to walk in between it and you'll be successful. I wish you a happy marriage life. I wish you all the best in your endeavor. May God bless you. My thank you. Happy marriage. To announce to you, especially to the people holding cameras, the only people that are allowed to take the pictures of the couple are the press or the video men, the photographers. But if by chance you are here with phones like iPhone 13, 512G. Tonight, the most beautiful girl I've seen in all my life. Every second spent with you, it's like a day that's brand new. Yes, I'm so amazed at all the things you do. Yes, I wanna build my whole world around you. So I promise you, forever and for always. Girl, you are my sunshine, baby. Don't you go away. Yeah, I want me. Already I love you. Said I would love you forever. Ooh.
say, this my belongs to you. Forever's you and me. What would I do if I don't have you? If I don't have you? So life is like a journey. It's full of ups and downs. No matter what you go through, I'll always be around. We'll take our hopes and dreams, turn to reality together. Your business go bring you gains. If you believe it, say
Amen. Amen. Have a wonderful day. God bless you. God bless you. See, wise men say only fools rush in, but I can't help. Looks like we made it. Look how far we've come, my baby. We might have took the long way. What's going on? We're still together, still growing strong. You're still the one, you're still the one I run to, the one that I belong to. You're still the one I want for life. You're still the one, you're still the one that I love, the only one I dream of. You're still the one I kiss for life. God bless you. Take a picture of that. Ladies and gentlemen, a big round of applause for Timmy Dacolo. Young man. With a round of applause. October. Adewale Kuku. Come on, put your hands together for him, ladies and gentlemen. You're welcome, sir. I celebrate you, sir. All right. Edge of Abaya Wunda. Dike, please.
know why I touched her twice? It's because I like her. Only for three people. All ladies and gentlemen, money my mind. Ladies and gentlemen, on the right hand side, ladies and gentlemen, I've got the mother of the group. And in case you don't know, she has been dancing since 1972. She has danced 90 times and she won it 9 times. And she weighs 70 pounds. Ladies and gentlemen, give it up for the mother of the group. When I go clap and shout. She has danced 56 times and she won 52 times. Ladies and gentlemen, she weighs 65 pounds. Give it up for the mother of the bride. And these beautiful ladies and gentlemen, these two beautiful ladies, they're going to be dancing to their old tune. They're going to be dancing to the new tune. DJ Asby, for these beautiful ladies, let's go. Take a body.
It's my friend's brother. I wish them the best in life, and they should always try to be patient with each other. They will go a long way. And I'm wishing the couple a very, very blissful marriage. I hope and pray that God blesses their union, and I hope that, you know, this goes smoothly and they spend the rest of their lives together. Congratulations. It's Bolale. I'm very happy to be here today, and I wish the couple the greatest love, happy family, good children, and, you know, long life, and nothing shall come between them by God's grace. Happy married life, guys. Have a great, great year. Love till eternity. By rat, alake shoni bare. Amoran mi foko ati awo ni pe ki awo se suru li oko tori suru na fin gbe li oko. Suru la wa na fi joko li oko di wo yi o. Olorun a ba won gbe o. Owo ti oko iyawo ma fi se iya wo lori to ma fi soko lori iyawo Olorun a fun o won a ri na wa ri lo Olorun a domo si fun won o won a tun bi mi lagbara Olorun o lola laula wala ku ata ila bi la ila yulas I read the bride and the groom the best and the best and the best. Okay. My name is Jumoke Adedayo, bride's mom. This is one of the best weddings I've ever attended in Nigeria. It's quite nice, we enjoyed ourselves. It was fun all along. And I wish the couple nothing but goodness, happy married life. Every good thing that could come up from marriage, I wish them all the best in their marriage. And I pray that they will enjoy themselves to eternity. That's it. All the best. We wish them the very, very, very best married life. They're going to have a big boy, girl. We wish them all the best. And I'm so happy for my friend today because it's the day we've been looking forward to. We've been looking forward to it for the past 2 years. So I'm very, very happy and delighted I'm here today. All the way from London with my friend. Thank you.
I'm sorry, baby.
gbẹ́ mo dúpẹ́ fọkùnrin mo dúpẹ́ fọkùnrin mo dúpẹ́ fọmọdé mo dúpẹ́ fáìpà àdé àmì ìlà ẹ̀ àdé àmì ìlà ẹ̀. Bye.
heart is in her hands. I'm waiting for my sunshine. Oh, come and come girl, see. That makes the world. I'm going to go to the hospital.